سبحانك ما أعظم شانك سبحانك ربي سبحانك سبحانك ما أعظم شانك ندعوك ونرجو غفرانك من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه أما بعد أدوكفون والوباوة أستر عليكم إكاء أتيانو أتوري أجنجتاري كما با أغاوة aswaju wa annabi Muhammad sallallahu alayhi wa sallam ajugba wara le annabi Muhammad atawa sahaba annabi Muhammad sallallahu alayhi wa sallam atugba tin ban tele sunna annabi je fi dijo gbende alqiyama ulwa masa kai ni kokan wa na kun awon olori e dabe amin ẹ̀rí ohun tí wọ́n ní kí a fi bára ẹni sọ̀rọ̀ lónìí wọ́n ní àdánwò ọlọ́run alẹ́bìtìlá awilbala bóò ní ẹnì kọ̀ọ̀kan nínú wa bóò láti gbáradì fún àbí bí tó ń kálukú bá tiẹ̀ wá dé bó ní ti ń bá wa àgbà ní kádàrọ ọlọ́run ní àbá àgbà gẹ́gẹ́ bí ilẹ̀ yorùbá tá a wà tó ṣe pé oríṣiríṣi nǹkan ni yorùbá máa gbọ́yé nínú ọ̀rọ̀ ẹdákun àwọn elétò yìí ọlọ́nkọ san wọ́n lẹ́sàn dáadáa pẹ̀lú gbogbo sẹ́ribiribi tí wọ́n ń ṣe wọn ò pé bá a bá ti wá sọ̀rọ̀ pé kéèyàn ọmọ pèrèpéà kalẹ̀ fádánwò wọn wá aládánwò rè lúyàn gbà èwo wọn a tó ń sọ yìí kéèyàn ọmọ múra kalẹ̀ fún àdánwò àmọ́ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ tẹ́mi pẹ̀lú rẹ tá a ní ta fi pé kò rí bẹ́ẹ̀ torí olùwọ́ba wí bẹ́ẹ̀ azawajal òun ni pé gbogbo wa la wà vulnerable to trials ìyẹn ni pé kò sẹ́nìkan tó le pé èmi ní immunity bonova dr khalid kí la pé immunity èmi ní tamidanu gbaa kò lè dọ́dọ̀ tiwa wàláì kò sí òun ni a fi rí pàtàkì irú tọ́píkì báyìí nínú àwọn tọ́píkì tó wọ́n tó sì yẹ kí a máa sọ̀rọ̀ débẹ̀ bàbá wa sọ̀rọ̀ débẹ̀ èyí wọn ò pé wọ́n sì ń fẹnu fa àdánwò yorùbá ní máa gbọ́rọ̀ àwọn nǹkan báwọn yé wọ́n sọ̀rọ̀ kan jọ kan pé ẹ dákun ìtẹ́ ti fẹ́ kún kankan nìkan ni àkílódé ẹ̀ sì wọ́rọ̀ mi sọ onigilodo ni gba tẹtun ada tẹlẹ ni sisan eyan ma kusi kọjọra wọn àwọn èèyàn ó bù ẹyin ni ẹka ti pèrèpé àkàlẹ gbẹbẹlẹ yìí bá kún nbọ ló tún kàn àwọn orí yorùbá nù pé ngbà tẹ bá ti ń sọrọ pé ìtẹkàn kún nísìn ẹdákun ẹ rọra fa gba òní kọdà ẹnìkan ni ngbà tí wọn dọsibítù lẹ púpọ nísìn láàárẹ ń pọ àà ìyọrẹ àwọn èèyàn tẹlẹ náà wọn ń dè mára ni torí náà bí wọ́n bá
gba wa mọran ru mọran yi e mọran daada ni o tori pe mo ni ko si eni na ninu omo anabi adama to le pe emi ni tamidanu abi mo ni ti pe a gan ba nfan adawo a ko le kan won a o koja ta won wallahi ko si ko si oni lojo aya nabwa muhammad sallallahu alaihi wasallam nigba won lo jagun badiru ti gbogbo wa ma gbo ni na awwalu shahidin sakhata fi ma'rakati badr huwa mihjahun mihja'un ibn abdillah mihja'un ibn abdillah ta pe casualty ogun ni eni oko subu to ku lojo ogun badari oni sahabi annabi lanlai tan pe ni mihja oma abdillah nigba ti royin wa kan mihja onjo na be ti wi nisin pe awon to jopo nbe nbi mihja oni yawo to dogbo lati jona mihja wo ke se pe yawo nikan lo ni koda won lo lawon obi mejeji laye se ri po fonu keyin o fi ya re ati baba saye ko fi yawo le boyo tun lomo iru bi won o ti ma ro le kan luku ana bi se ton ni o ti ma jezi wa lori gbo ngba mi da a o si wa je mi eh awon na ro be gba adura awon to lo mi omo ta won wa ni aboko ta won wa ni awon alfau ni tafsir rahimahumullah ta'ala kal imam al-baghawi al-imam muhyi sunna al-imam al-baghawi rahimahullah won ni ori oro mihjawu yi o laya tin kefe mi ati wo yi won ni sababu nuzuli renu ngba ti oluwa ri n to sele yi oluwa wa ni ka nabi o le kede fun gbogbo eyan mo le jo ja won eyan mihjawu ni kan ma ahasiban nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون awon yan ro ko possible ni oluwa ni ko possible ahasiba nas si awon ro ko se se ni an yutraku ka fa won le be an yaqulu amanna ki won ma ga agbolohun go koda mu mi ni ododo ni wa wa hum la yuftanun as ni dawon o oluwa ni ko ri be koda wa aya na to tele ni pe walaqad fatanna alladhina min qablihim ki won wo nu tan tan ri ba won ti very ri ta dawo ni kan walaqad fatanna alladhina min qablihim gbogbo awon to waye keyin o to waye adawon na wo torina edakun gbogbo omo anabi adama lo wa vulnerable to trials adawo ti o ba imani je adawo ti o ju agbara wa lo olomo gbe beni ko kan wa ama pe abi enikan ni oni ni a ko le kan won ko le ekeji si ni pe nja dawo olohun to ma gbo olohun binu si yan bia ko le ma ri be oko re ku omo re na ku en kene kan tun se gbogbo awon ta kan ti e to le yo bayi adawo olodun ti ko ajale eni ko kan kale se ri inu awon aya wa yi ti won je opo yi olodun o sanu yin dele inu nti o si nbi kankan ti o ba si so di nkan ohun ni ki ìyàwó tún kú nínú opó ó tún dáran igbe ọkọ kú kò tí wàá abẹ́yẹ ojú gbọ́rí ilẹ̀ yorùbá kódà ń lọrin wà yìí náà
eno ti won ma fi bu awon omo won bi ah ya yin no opolodun lo ise bu ni opo be injo won bi oko ti won bi yawo keyin to mo boya won ofera won boya won ofera won oluwa ti ko ajale on kaluku kale o ti ko pe leyin osu kan dele iba ku laye lele yo lo kini kayevi ta wa ma kan banuje kun ibanuje awon ti adanwo olohun oba kan e dafun ja beru olohun e ja beru olohun tori na everybody lo wa vulnerable mo ti wi ke o si wa tun mo po olohun binu si yan lo fi dan o koda alal aksi o le je opposite olohun a ma den ni oba feran wo lati glekun bo ipo re lodo ohun ohun la nabi muhammad sallallahu alaihi wasallam ni wa si wa bi anabi njo kan pe man ashaddu nasi balaan ya rasulullah awon wo olohun ma fa dan wo kan ju e gbe ti la nabi bi dawun jo na al anbiya anabi la wa nabi olohun ni awon ni first class ya danwo ko si si doubt un be pe gan ba bi wa pe ni man ahabbu nasi ila allah awon wo olohun feran ju abe yin ni answer mi awon won na ni awon anabi olohun olohun feran ju tori e na lo se fa won yo nijo kokan awon lo feran ju nu eda at the same time anabi la won na to la dawo ti won ashaddu nasi balaan al anbiya awon olohun ma dawo ju awon anabi olohun bo je mo gbogbo e wa lo ko difata na ladina mi nko bi yin na nu anabi ti anabi te mi won wule ti lodo anabi nuhu ma lodo anabi ibrahim ma lodo anabi ayuba ma lodo anabi yakubu don to si lodo anabi wa muhammad sallallahu alaihi wasallam na ko mo pe a riru eleyiri a fi deru bo loro yi ki lo sele ti o ti se enikan ri anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi bi omo eni eji eta erin olohun bun lori meje ohun na lejo ohun na lo si nso bi won ti se meje mefa nu meje pe bayi ni ewe bayi ni egbe sari ehun lo gbe mefa sinu meje nta n winu eyokan ohun na ti o tun gbe yen nko o tun jobin sehun ke yen omo wo pe eleyi ti pare nu ran yi ta wa lo loko to ta si ni o ne to ko si tori na eto tolohun ni teni ko si le ye ise olohun o pe o si wa to be ama gege bi muslimi awon ma badi wa awon principles yi ogbodo wa lara wa ara tin je imani dara wa nu one ki ran wa leti ka gba pe enikan o ni immunity wi pe adan o le kan ohun ni ara nti omo je ko le saanu eni to ba kan ni pe toro omo igba titi enu o de e keji nbe ni pe kolohun wo si fi adanwo kan yan e da ko e ja pa ogbo awon orokoro erokero ti ko sinu kolohun binu si o kora ko sinu po se lohun ni ru re fi kan o ẹ̀rí rẹ̀ ni pé wọ́n bí anabi muhammad sallallahu alaihi wasallam pé àwọn wo làlọ́hun máa dánwò ju tádánwò tí wọ́n pọ̀ anabi làwọn anabi ọlọ́hun gbé ni alayhi wasallatu wasallam ló jẹ́ amú wa anabi muhammad sallallahu alaihi wasallam ọlọ́hun fa dánwò tiẹ̀ kan sallallahu alaihi wasallam ngbé yẹn bí méje tó fún rẹ̀ sin mẹ́fà ẹyọ kan tó kù náà kò tọ́dọ̀ kan oṣù mẹ́fà lẹ́yìn ìgbà tá nẹ́bí ò sí mọ́ òun náà tún lọ bá ìyá ńlá wa fatima radiyallahu ta'ala anha ńjọ́ tá nẹ́bí ó kú láyé ẹni èjì ẹ̀ta ẹ̀rin ọlọ́run gbá láyé bẹ́ẹ̀ ni kò gbẹ nìkan láyé àmọ́ àwọn ìyàwó mẹ́sàn-án ló dokó lẹ́yìn ànẹ́bí sallallahu alayhi wa sallam ìyẹn ni pé bẹ́yàn bá dokó lẹ́yìn ọkọ tiẹ̀ àwọn ìyá ńlá wa ti wọ́n ti rí bẹ́ẹ̀ ṣáájú kò tún mọ̀ ọpọlọ ń bẹ ń bínú sí yẹn o torí pé ètò súnà tó lọ súnà ọlọ́run ni
lara awon mo ba di uti mo fe ka lara wa leti re gege bi muslimi pataki julo yin relation to pe adawo olohun o bo lo nka lu ko prepare fun abi eni o si ti ba bo lo ti baraje abi bo lo ti gba fo olohun mo eto mo ti won ni aso nbi lo ni nanu mo soro kan le kan mo ni o common koda ke se nu yo ba nikan shaytanu a ma gbe si yan la kai ngba won e wo itan meja uta so le kan awon to le logorun meta won lo ogun se mo ke yan ni won ba so fun pe eyan ti e ko de o ero re o so fun yo ko gbe la mo yin ko ohun de la ka se gbe nko o de yo ero kan wa si le mi ka o si wa je oko tohun o se je baba tohun eja kun eja wo kile ahlan wa sahlan ahlan wa sahlan ahlan wa sahlan ejo ko anabuwa muhammad sallallahu alaihi wasallam eni olohun ni kemi gbadu re omo wo ko se annabi sallallahu alaihi wasallam ni ihris ala ma yanfa'uka wala ta'jiz وإن أصابتك مصيبة أو إن أصابك شيء فلا تقل له فإن لو تفتح عمل الشيطان النبي صلى الله عليه وسلم ني جابي مسلمي بوغبون تو با ري كي يو ونو فون ابين تي اوني جي كابورو بو غبياجو ري ا بابا في ترافو وتايا ما دوري gbogbo ona teyan ba kini ya ina waya ya waya ile soki yan etun si gbogbo olohun ko wa la nabi ko wa o ihris anabi ni gbogbo nti o la o ti o ma fa ni bo ti o ni je obo nu ewu gbiyanju re amo bobo ti wa bi kada oro olohun ba ti wa de muslimi o gbodo pe la o ya ko bayi se pe baba si mo ni baba si je pe won o lo ni boya kini ye o ba ti sele bo ba si je pe anabi ni muslimi o jina si o fa inna law taftahu amala shaytan anabi ni kokoro shaytan ni law ibe oni o ti ma wa si orisirisi ero bu ngba won lo wa mo pe nikan lo mo loju ko to lo won atenikan ni won jo gbura won nje ta na won kan tun wa wo lo bi kan gbe lo yewo ohun la ba owo re la ba nbe ibe lo tun ti pe awon ma ro iru re ni ero ni won wa mu ojade ko nu islam yan ko si ran to bo eyun o pe bo ba pe eni na ku ni ko pe o pada waye ko da bo ba po re ni eyun o gbo gbadun amo yo tun wa ba nkan mi je kanrin lara re to ni mo tori na edakun gege bi eko islam anabi ni fa inna law taftahu amala shaytan ekeji nbi ni pe beyan ba je muslimi gidi ta be lohun ki gbogbo wo je oro pe why me ta ma lede mo gbe bi odo yin bo lohun polopo ti gbe o se je mi en to n wi ni pe ni ko lo obo mo ya re muslimi be iroyin to lohun fi royin awon muslimi akoko ni pe wa yusiruna ala anfusihim walau kana bihim khasasa ba won ti ri ni pe koda bo ba ipa won na need nkan won won fara mo pe e lo fun la mo yin ore ni o pe ko si ko re yo si je ti la mo yin eyi ta won o fi ma ro pe aburu ti o ba ba won yi o si lo be lomi oluwo royin mu mi ni be o ninu ohun ti mo tun fe ka gboye ninu awon mo badi ti o mo ran wa lowo en mo lati prepare tori pe ke se pe yan fe nu wa adanwo ama eto olodun ni pe gbogbo ma nabi adama lohun le dawo at any time ko si se nikan to le pe mo ni hasona bi mo ni ti pe ko le ken mi eyi ti o ba imani wa je eyi ta gbara wo ni ka olodun mo gbe ba wa adua ta ma se nu gbogbo ẹni ó sì wá nú àdánwò kan àgbékejì ọlọ́run kan mọ́sá sọ ọ́ di fúfúyẹ́ fún wọn ara àti sọ ọ́ di fúfúyẹ́ náà làwọn jama yìí ń pè wá sí
ewon ti won wi le kan okolopo awujo loni ko si ni awujo wa itele o ti n wo nisin na awon ilu le larubawa adawo yen ti e ti po lodo ti won iyen ni pe obirin oba loko ko se pe nu osu na lolorun si mu oko re lodo gbogbo n to ba ku ti o gbe laye un nikan na ni o ma gbe enikan ni fe mo ama nje be la won sahabi annabi muhammad sallallahu alaihi wasallam lo gbe si aye ti won nje be la nabi lo mo yin foyin le kan mo ni mesan lolorun yo nda fa nabi ko fe nu awon obirin to fi le laye melo la nabi fe lo ma ge nu won ayo kan pere gbogbo a meje ojo yo ko po ni won ah ko ma ma gbe le lasan ah e ko fi re ni ma moju to alamari re ni mejo nu mesan ta nwi be na la won sahabi annabi muhammad sallallahu alaihi wasallam en be na won sahabiyati te yan ba ka biography re won ma ko si be pe ni e ra won mo meteta to bi egbon lo bi eleyi ngba egbon ku won o fe aburo aburo lo bi eleyi ngba ta aburo yi na ku o tun fe yi to tele aburo lo bi eleyi omo ya kan na la meteta igbesi aye ta won gbenu ame ri igbesi aye tebo ti gbogbo wa kanu ya ba nwo nu mo wa woran ohun ni pe ti e lo ba hun ti e lo ba hun ngba ti o si ti bo hun ohun ni ko wa bi o ti yanju oro are e dakun eyi won ise wa muslimi abayun lo wa annabi muhammad sallallahu alaihi wasallam aba ni gbesi aye awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam ninu awon mabadiu to ye ka moju to iyen ni pa awon apile awon principles e ma ta ba ran ti e yo ma mu wa prepare morakale abi baba si ti de eyan oni se nto lohun ofe ninu e ni pe al yughayyiru al huzn min halin ila akhar nje be ba banu je doju e ima yi situation yan pada ni titori pe Dr. Khalid olowo san ile san dada imo boya yun na wa nu program yin opolopo awon ti adawo ba pataki julo lawon obirin toko won ku aboma won abi nkankan won need the counseling lopolopo elomi yo wa no banuje yi for years ko si nti won le se fun yo to ma ranti boyo ko re to ku abi boya abi baba re ibere ti mo fe bi on kaluku wa ni pe nje ri nbi kan ti won ni ngba to sunkun doju e eh ngba to sun ekun yi doju e ah oko re si dide no sare ngba tun an ngba tun an ba tun ba ge si aye won lo eyi ti o si ye meji nbe ni pe iro ni nje be ko si be yan ti le banuje ko si bo ti le sunkun ko yi n to ti fo bo ba pe eyin lo fo ni agbe lo fo ni ko so po mo ko ko pada mo on the contrary eyi to ti e wa buru ni pe awon oni mimo gba lode ta n pe ni psychologist awon ulama un nafs awon ni instead ti banuje fi ma tun nkan to ba ti baje si ima to baje si ni nititori pe awon study o me eyan debi pe teyan ba n banuje lori nti o ti sele tagbara re o ka ko mo sele to ti sele tori la nabi ti wi hun gbogbo n to lagbara iwo se ihris ala ma yanfa'uka gbogbo n teyan lagbara ki a eyan ma se nkan bayi eyan ma se nkan bayi iwo na se bọlọrun ba ti wa nibi mi ti fe ni se ri keyan wa kiri ma banuje fun aimoye odun eh ko yi nti o ti sele pada yo tun je ki situation re omo worse si ni oni won ma so itan arakunrin kan inu we kan ti won tun se de larubawa won pe ni dial colac okunrin na won pe ni dial carnegie opolopo nti ba ma kawe awon psychologist yo ogboro ti kawe dial inu awon agba won ni àmọ́ mo rúgbó ọlọ́run kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni arákùnrin ta wí lọ́lọ́run ti lò ó
ni sababi ati yoko no ba no je wa si no do no ko la ke se muslimi bo tolorun bo lebun ko soro ko fi apeju nkan we nkan ko si yeyan emi de ti wa ri pe ni gbogbo nte yan ba mo ti o ba si mo ni nbe ofuru gbada ni njo ti dale oku opokun so ni awon yan wa won wa wa worried pe kini ko mo ninu tin tin fin ko awon iwe re ti mo wi yi ati eyi to ko loyinbo ati gba won tu si laruba to npe ni da'il khalaq wabda'il hayat the best selling ni gbogbo ede ti won ba tu si awon awe ti pe ban ba tin 10 million be o ti tan won to ni won 10 million mi wa ni da'il sort kan no da'il khalaq oni ina awon oga ogun Britain ni gbogun to ti lo ohun ni ma soro kan pe to ba ko awon like a commander to lawon eyan ti won be labe re ti won ba wa wo pe ni okay ibi ti a fe lo ni gege bi strategy ogun pe a lo na bi bayi nisin a o pa oro pa won o ta le fe gba ibe won ni ti o so fun won last ni pe ni tenikan ba ti subu o gbodo wo tenikan ba ti se kini ara strategy ogun nu bo ba la o ba pe ko ti ku te lanfani ati gbe ke toju re fine ama te ba ri pe obi eleyi ti bo de gbodo duo ma wo oni nitori pe duo ma wo ni banuje ni yo ko ba ability ti yin agbara teyin na ni to ku te fi le continue pelu nti an lo se yi ko sogbon re ko so ma nabi adam na ti o wa nu banuje ta agbara re o je 100% kora yo ko ba rori re won ni i ma so be fun gbogbo awon omogun re pe gbogbo yin o e ja won ma lo bayi but tin kaka ba ti sele o eyi to ba ti yiwo yeye ta lagbara nkan mi ta le se mo iwo go ahead ni eyi ti de dial ise se ti e wa wi alquran al karim ti saju e but awon psychologist na won ma fu wa lara re ngba ta wo tete mo pe olorun ji fu wa lara won la won factors meji kan be unsurani mudammirani awon factors mejeji won ma destroy human ability ni iyan ni pe gbogbo agbara t'olorun da si nuna agbara t'olorun da so ma nabi adam ni pe resilience ki nkan sele ko ba logigi ko se bi igba ti o subu ko si to dide ko tun ma ba igbesi aye re lo olorun da mo ma nabi adam ni ko fa awon eya mi ninu awon t'olorun oba da o ma nabi adam ara anfani t'olorun se bo ma nabi adam ni pe ko le gbagbe n to ti lo tori pe ti o ba gbagbe ni ability re lati le ma continue igbesi aye re at a normal pace ko ni possible ama la ran t'olorun da mo ma nabi adam ni pe leyin ojo die leni o ba wa normal ti o ti igba ki ibanujo so on di nkan mi yo gbagbe yo le ma ba e to ba tun kan nu igbesi aye re lo won ma fu wa lara pe ni nkan meji kan keyin o jina si o ibanujo lori nti o ti koja ti agbara re o ka ko ma sele o ti sele e keji ni pe eru i ma beru nti nbo to ti mo bo ni o ti ri mo wa ri pe Allahu Akbar ti en ba wo nu Al-Qur'an Al-Karim ni di oro daili gangan wa yi awon kan ta wa ji ni lawon afa wa ni a en be nu Al-Qur'an Al-Karim olwa ni bala man aslama wajhahu lillahi wa huwa muhsinun falahu ajruhu inda rabbih wala khawfun alaihim wala hum yahzanun al-khawfu والحزن لا خوف عليهم ولا هم يحزنون او الفا انه ما تفسير اتنو موصول الفكر وما في رين لك بي غوغون تولون با نفي سي يان ران بي سمو كي مو سي نكان باي فون يي ابي سمو بي سي نكان باي فون يي وني نكان پاتاكي ني بي او با جي نكان پاتاكي اولون وني في سي كيني كوني في يان ران نينو تولون في يان ران نو ايا يي اتي اوان ايا مي t'olorun ma fi pe ese nkan bayi fun yin o ni pe la khawfun alaihim wala hum yahzanun
won o ne banoje lori eyi ti won fi seyin to ti lo wala khawfun alaihim eyi ti won face ti won lo pade lari kiyama won ne beru ase bọlọ ma se be fun yan ti nkan kan sele leyin igba to ti gbianju ti e ti ka da olohun wa sele ko banuje mo won ba ibi ati ya lo gogo bi anwi no ko banuje mo ni kini ni won ba tori pe ibanuje yi o yi n to ti baje ko tun se ko da be yan ba wa wa kiavu yo mo wa ba nkan mi je e wa re lomi yo wa jade won wa ni alaje mo de fil won ti e mo ni titi aye wo lo de elomi o wa din ti o mo ni appointment pelu psychiatrist pe e lo ri won ki won gba yin ni maran alaji be tin se yi alaja be tin se yi muslimi a gbodo ba be al huzn ko se ni tin ko ba ti o ni banuje o to bi awon ma nabi adam ni ke si se wo ama iji o ba ti wa di pe leyin odun kan leyin odun meji ko da leyin osu na kẹyin o ti gba fọlọhun ko si koju mo n to ba ku ni gbesi aye re seri ma banuje lo titi ko tun kan se n tun ma ba nkan je ni e keji ti mo ni oluwa ma fi se yan ran fun wa na ni pe la khawfun alayhi won la ran eleyi o ko boro n ta n so mu bo ji ngba ti menu lo be ipe awon factors mejeji kẹyin o jina si la ran ti ma ko ba ability o ma nabi adam ohun le ru eru eru n je nbo on ne okan na awon ojogbon fi ni be yan ba wo gbesi aye re on ni ko nkaluku wa ka wo gbesi aye wa ko wo at any particular point in time in your life pe mo nberu pe nkan ba yo sele eh boya won o se kini ni bi se eh boya ni adugbo eh boya kini kan ti nreti eh boya oja mi kan oni to ba wa di pe time ti yan ro pe yo sele o ti wa koja ke yan wa se bigba ti yan teyan rewind the table oni gogo ti ma sele ju 5% lo nun ta nberu ke ju de lo 5% ninu eru ti ma ba oma nabi adam iyan ni pe ash-shaytanu yukhawifu awliya'ahu oluwa ti so be fun anu al-qur'an al-karim ise suni ash-shaytanu yukhawifu awliya'ahu fala takhafuhum wa khafuni oluwa ba ni emi ni eberu e ma beru esu ahlan wa sahlan tori na edakun lori oro ti trials ta nso yi eyi to pataki ta nso nbi ni pe edakun bi nkan banuje ba de keyan banuje mo won ama ibanuje a wa ma banuje lo kanrin ko tun nkan se o si le ma tun ba nkan mi je yo ko ba ability re lati cope pelu challenges in life mi to ma face be challenges o ni tan fo ma nabi adam abijo tan ba gbe yan sin ni kan lo ni challenge mo tori na ko lon ko ma sa se ronrun fe ni ko kan o to awamilu sabat inda libtila awon kini ma wa je keyan o du ti o ni je keyan o si wa o badan wo olon ba de ojo kunrin ni ojo benrin ni ki lawon tawon alfa ti ko kale ti won salaye re fun wa pe e moju tawon nkan bayi yo mu yin duo koni je koja ala olohun akoko re asoburu ohun ni keyan oko beyan ti se suru keyan oko beyan ti se suru badanwo olohun bade leyi ta ti so ni pile pe ko seni o ni immunity against adanwo olohun o bọlọ nba wa ni ọkan ti oluwa rẹ akọkọ n tọ yẹ ki musulumi o di lẹru oun ni suuru ẹ wa ri suuru yii kẹyin o se suuru to wulo anabi ọsọ fun wa debẹ sallallahu alaihi wasallam kẹyin o se suuru jikini to wulo kẹyin se suuru ngba teyan wa se gbogbo rẹ to di tabuku tan lasese wa pe agba fọlọhun iru gbigba fọlọhun nikọla ko ni ladamọ
Anas ibn Malik radiyallahu anhu inna wa sahaba nabwa Muhammad sallallahu alayhi wa sallam Anas ibn Malik logba hadithi wakbi كانت امرأة تبكي عند القبر وفي رواية تبكي على صبي لها أنس بن مالك ني لجو آية النبي صلى الله عليه وسلم عربي ني كان أدو لك بي ساري كان إن وان وين سكون إنسان قرار دالن بي نينو رواية مين واسي تفسيرو لك بي على صبي لها أمار لكو تين واسي نسينو ساري Anabi wa bambe sallallahu alayhi wa sallam Anabi wa so fun pe isbiri wahtasibi yayi to nto bo lagba lo to ama se suru o fokan te lada tolorun ma funru eni o ba se suru lori adawo tolorun ba fi ba o tori na eyi to se yi to obirin yo meni tin ba hun soro ko si siju o le ko ti o ti e ma nti obirin yo wi lenu ni pe ilayka anhi takun jina si mi oje kilo nba mi so yi suru kini ro e topolopo na ma se koda awon larabirin tun fi kun pe innaka lam tusab bi musibati iru ile yo ba bawo na o ma se wa si ako fun mi elomi na wi be fa awon afa e ma se wa si ako fun wa ewo wa si abu ya ina wi be fa nabu muhammad sallallahu alaihi wasallam dona innaka lam tusab bi musibati era kun ja keko kan be ni annabi nu sallallahu alaihi wasallam kila annabi se annabi gbe awani won ba wi annabi e wi ba hun annabi peyin dani ko gbonu ase wa si mu ko ko gbonu era kun ja keko yi hun ewo la so olohun ba won eyan tan asi so tan bolohun ti ni a so atun wa ye won wo pe se se dani se abi e se o wa se wa ni e lo ko awon togi wa dawa ta nabi ko sallallahu alaihi wasallam ima ta nabi wi be fun ya yi esi to si fonu anabi si peyin da anabi ko ri si ile ji e sallallahu alaihi wasallam awon eyan ti won wa to wa soju ona sa lo ba ya igbe o ma eni ti nbo soro ni oni ta ni won ni rasulullah anabi nu ojisi olorun nu sallallahu iya yi ni nkan de won omo won omo e dakun bo nu wa won la nabi ji o ti lo le nje iya yi ba sare eni ti won pe dakun ma so kun ma kun re lo wa fajunu eni kan obe mo o wa sare o le pa nabi lo le sallallahu alaihi wasallam awon sahabi nabi ti won ba report hadith won ma je ka won ma ko wa pe ka ma read between the lines ọtọ nti wọn fẹ sọ wọn èdèbẹ wọn ma wá sọ àwọn nǹkan míì pé ẹmú eléyìí náà o ẹmú eléyìí náà o òní orílẹ̀ èdè mo wí fún wa nísìnyí anasi tó kọ wa mìíràn anasi bin malik ni falama jaat ngbọ délé anabi sọ sọlẹm lamtaji di ndahu bawabin kọ bá wọn gèjì mẹni lọgbọ rẹ orípa anabi ò nígini anabi ò nígèjì mọ ẹsìn nílẹ anabi náà ni wọn nílẹ anabi náà ni ṣé èyàn lè wọlé wọlé. Anas report o pe ko ba gate man lenu na nabi o sallallahu alaihi wasallam iya yi wa wole in wan so fa nabi o wole ke se po lo ba nabi yara o toro ba pe yara lo ti lo ba nabi tani kun ori anas o ni le report o tori ka keko yi un na awon alaja lawon ni oro asiri kan won si ni oro arin wa eni won lo moko won lowo boko won oba sinle omo won to ba ti gbon tele won asiri kan gbodo be to ko ri o le gbo to mo ri o le mo to ipa afa ni o wa mo oba ko ga gidi se lanti e ma nti yin wa e ma buru yin wa ama awon sehu nko awon ustaz nko won dale jo lohun lo ni bonu yara ale jo wo obin oro ran ran ni o gbogbo ẹni tí n bá ń jí sí anabi ọgbọdọ máa ṣe báwọn o anabi ẹ ṣe bẹ́ẹ̀ o sọlọ ọsẹlẹm òun ní kọ́ra bá anabi ọba lọ ṣe wá síjọ táwọn obìnrin ní àwọn ọkùnrin nìkan lẹ ń ọ̀rọ̀ wọn lẹ máa gbọ́n gbogbo gbà ẹ fáwa náà lọ́jọ́ kan tọkùnrin kan gbọdọ̀ wá àwa nìkan láàmú béèrè béèrè ńjọ́ náà ọ̀tọ̀nà bẹ́ẹ̀ àwọn ìyá ńlá wa béèrè lọ́wọ́ anabi ńjọ́ náà
anabi oda lo anabi mu bilalu lowo bilalu si anabi lo arin awon obi gbogba lasalatu oba ipa salatu ta anabi ni sallallahu alaihi wasallam ba anabi ti se nu o tori na ka pada si bi ori oro hadithu anas rabbi rahiyallahu anhu anas ni ya iwa be anabi pelu se mo sai loju ti za anabi nu ngba ti yan ba nso fun ojisi olodun pe ileka anni itumba ileka anni lede laruba ni pe dakun ko yan yin itumba enu ama ba nabi ti se lawi fun yin o anabi kan pe yin dani o tori na ngba ti iya iwa ko toro to be anabi a yin mo pe yin ni igba wo igba on la nabi ti wa so nta fe wi pe e se suru ti o wulo anabi ni innama sabru inda sadmatil ula innama sabru inda as-sadmatil ula anabi ni ri suru to wulo teyan gba la da lodo olohun o ni suru gba ti nkan ju ola as-sadma ituma sadma de larba ni shock bi electric shock yani pe ngba ti nkan un doyan ke se pe ngba to gbe ara ilu le tan to wuye ku wi to lo bi kibi to so so ku so ngba lo to wa gba fọlọhun o gba fọlọhun mesu lo gba fun anabi ni innama sabru inda as-sadmatil ula anabi ni suru to wulo gbogbo eni olohun ba fadanwo kan ohun le yi to se ngba ti nkan ni njo ti njo bi na lowo ni olohun masa je ki gbogbo o le ni suru be anabi ni suru to ni lada ni e o topo lada topo lodo olohun tori ta ba wo aya al-quran al-karim okoloko bi lọlọrun ti ma pe inna allaha ma'a as-sabirin nbo mi oluwa pe wallahu ma'a as-sabirin lopolopo aya al-imam sa'di rahimahullah inu awon agba fo oni tafsiru ti won lo laipe ni awon ni afa baba wa ibn usaymin al-imam sa'di ni won ko baba ibn usaymin nkeu era ko awon ma ki una tafsiru to ye keyan oninu تيسير العزيز الرحمن في تفسير كلام المنان بابا سعد نغا تي وان توما ايا يي وني والله مع الصابرين ان الله مع الصابرين وني مع يعني كوي اولون مبه بيلو اون سورو وني سي اني كان مبه تولون مبه بيلو ري غوغو وا كو سي ني تولون او ما نبا وا aje pe won ni itumo eleyi won ni al ma'iyya huna ma'iyyatun khassa taqtadi mahabbatahu azza wa jalla wa taqtadi nusratahu azza wa jalla wan hiya ghayru al ma'iyyati al 'amma allati ma'iyyatu al 'ilmi won ni bolon ba so pe ma so biri to si fun wa nbo mi baba sadi ni aya mi ni wa ina ma kuntu aina ma kila yani maiya ama tolo ni gbogbo bi te ba wo olohun be pelu yin ele oko ala kulli hal aya min benu alquran alkarim tolo ni gbogbo bi te ba wa maana olohun lo nbe fa huwa ma'akum olohun be pelu yin won ni tuma bi be pelu yin ti be won ni pe olodun ni ma nte nse atawa ta nbe ladeta ateni ti nbe loja ateni ti nbe leko ateni ti nbe london oluwa nbe pelu wa pelu ma re ama bolodun ba wa ni ma so biri leyin igba to lohun nbe pelu gogo eda o fi han pe ibe pelu yan special nu ni pe olodun nbe pelu re bi mahabbatihi olodun feran re olodun nbe pelu re bi nusratihi olodun ran lowo lori nto ba baba sadi ni gbogbo eni ti nkan baba to si seru suru ta nabi ni ase yi won ni ti o ba si lada mi ti o so la mi ju ko olohun royin pe inna allaha ma'a sabirin wallahu ma'a sabirin won ni lakafa fadlan wa sharafa eyi won ba to ni yi lola fun gbogbo eni o ba seru suru be tori na eda kun suru to wulo as-sabru inda as-sadmatil ula ni ba ti nkan joyan ni bi an ba leyin o ni suru igba oni ko ni suru ma ri bi iya yi ti nsese wa nlo bebe anabi si ji oye pe ebe to be yi o wulo mo suru to se yi ko ni lada mo
tori ne da kun eyin ya wa eyin baba eyin egba aburo wa enun ti ma mu yan mi na wa me le sabat teyan fi tese yan fi du ti fi re nitori adanwo ohun ni keyan ko beyan ti ni suru awon alfa si ma salaye fun wa pe ogun ta npe ni suru yi nkan meta na ni orisi ona meta n suru won ni asabru ala ta'atillah والصبر عن معاصيه والصبر على اقدار الله المؤلمه كين ني سورو على طاع اولون ني او سي نكان باي ا او سي ني اولا او سي نروجو او ني سورو نانو الصبر عن المعاصي اوري با وين يان ني سي لون يي غوغو نتو لون او في ني وان مو ونا غا اسي جوكو نلي اسي داكه اه جاده ني جاده كي جاده يوبا غا ام ema jade soro yi ni bi o baba tin pe yo jade soro wa se bonu teyin ya wa yin baba wa ni ah won lolohun o fe ru be ni awa na ba jade ah o ni suru nu o fe se lohun nu olohun o fon lada wasabru ala aqdarillahi almu'lima ah bi kadaro olohun ti ma joni la kadaro olohun ti ma nira fara lati gba bo ba de keyan o ni suru e yen ni pe ba na wo ba de awon na mete ta yi o ni la ma fi ni suru o gege bi muslimin al amilu thani enun ti ma je seyin o duo ti eje ore teyin o fi ni koja la olohun o ni al imanu bil qadar al imanu bi al qadar gbogbo wa na lati ke ngba wa nkeke ako lorin arkanu li imani sita origun opo imani se man ta nwi un ni pe opo kan ba ti ye mumin eyan lo ye hun igbo lohun gbo lo ye hun kilo kan na awon opo imani to gbe imani mi ati yin duo kini un al imanu bil qadar ka gba pe bo ti ri ina lo gbodo ri ni bo ti sele ina lo gbodo se kini lo gbodo sele bolohun ti fe nu ko le ri ba mi ko so gba kan ti mo le gbe ko si mara kan te nikan le fun mi to le pe omo ri bo ti ri ntin je padara nu teyan gba be bolohun ba ti to ba bayi ni ori gege ba ti wi keyan ba nu je niwon ba ko ta ko sunna nabi o sallallahu alaihi wasallam oni njo to ma omo ma nabi ku anabi gbe lowo oju omi wa nkan loju anabi wa muhammad sallallahu alaihi wasallam awon sahabe mi na fe gbo iga ko ye ka nabi o tun ma kan mi loju ah anabi ni anu olon leleyi gbogbo en ti o ba niru eleyi ke o ti ku leyan tori na ki nkan bayan kinu re o baje ohun la nabi tun so njo to ma re ibrahim ku ipe ibrahim awa feran re ama ngba to lohun ni won o mo lo lo ti mu o lo yi anabi wa npe wa inna ala firaqika ya ibrahim la mahzunun ah li lo re to lo ibrahim o ba wa nu je o gbo eleyi le ri pe oro koro ni keyan o so fa awon eyan pe ah seyin na le sin tun wa sunkun ah ah ki won o sun mo won ni e wi ah se ru yin na le tun wa eyin brother ah brother o pe keyan ma jo mi eyan mo ama baba ti fe koja la le yan wa ka ah ebe ro olohun o olohun ruba nabi ti ju fun yayi pe eni suru o to ba won o al imanu bil qadar ka gba pe kadaro olohun ko le ye bo ti ni ori hun be na lori inun ti ma mu ese yan duo nigba ta dan wo ba de ni teyin o fi ni se nto olohun o fe min awamil thabat ti ma mu yan duo pẹ̀lú yọ̀nda ọlọ́run ọ̀hun ni kéèyàn ó ní arifkọ́ asọ́ọ̀lìhà ẹ dákun ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa àti gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí bá kàn bọ́ bá nídìí kéèyàn ó chẹ́ǹgì àwọn ọ̀rẹ́ téèyàn ń bá rìn lẹ́yìn ìgbà tá náà ó bá ba kó chẹ́ǹgì wọn o inú tó lè mú ẹsẹ̀ èèyàn yẹ òun làwọn téèyàn bá ń bá rìn béèyàn bá rí i pé gbogbo orí èyí téèyàn ń gbọ́ níbi wáàsí yìí irú àwọn ọ̀rẹ́ tóun ní làwọn jọmọ gbé kádàrá kò láì fi gbé wọn bá dé lọ́la oníkàwọn ọmọ rẹ sọ fún ọ pé wọn ní ká wí fún yín pé àwọn sùn kò sì wà lórí bẹ́ẹ̀dì lóòótọ́ ọ̀parọ́
بوديرينو النبي ان في المعارض لمندوحه من الكذب النبي لا وان كان بتو ليكون يكون بيرون ني بارو اون لا نبي ني معارض bí ọba ní a látijọ́ yé mi náà ni wọ́n kí ẹ̀yin náà tẹ̀ jáde ga àwà àwà ọtún wíńjọ́ mi ọtún ní àwà àwà òun náà gbọ́ yí pọ̀ ń sọ fún un ní pé dákun ìrìn ẹ̀mí rẹ ọ̀ papọ̀ mọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ń tà fi ń kó bára wa kò rí òsùn mi ni ọ̀rẹ́ mi láti kéke kò sí rọ súnà o kò sí rọ súnà akarabo kumula ni osu kasẹyin moselẹki ọkan leko lori eleyi gan nipa ọrọ se ro suna mbẹ abi ko si mo ni ọpọlọpọ nta ma fi ko bara wa Dr. Khalid ẹtan ni ọrẹ ko ri osun kọda lati kinkini bayi ni lati n sọ rẹ ale yara wa ẹdakun se wọn ọrẹ kan wọn ń bo mọlẹ ọrẹ rẹ ní ẹgbẹ kọfẹ wọn ń gbẹsà rí ọrẹ kan rí jẹ ọrẹ kan wá débẹ tó wá ní ẹdakun àlè yàrá wa o ẹgbẹ kó se kíni ẹgbẹ kọfẹ díẹ sí tó láti kékeré báyìí yóò yà ọ tayé nu kátó wá pé alikiyama olúwa ní yóò mọ yẹfẹ rolimaru mi àhì wa omihi wa abi wa sọhì bàtì yi wa bani lekulli mri'in yawma idhin sha'nun yughni talqiyamanu koseni kan koro so sore torina inu nti ma mu ese yan du bada wo bade oni ke yan assess awon alabarin e bo ba pa won ti o se ma barin ni alhamdulillah o ba pa won to ye ko yera fun won bo ye ni se nti o pada yeyin من عوامل الثبات بعون الله وقوته اون حضور مجالس الذكر يرو لي تا واي انو تي مسيان رين له نانو بي با غبو بي وان بيرو وا سي باي اوما ايديان ني دين تي اوما ران ليتي فروم تايم تو تايم لولوا فيني فا ان الذكر تنفع المؤمنين كين اوما لورو وا سي باي تي وان با يان سورو اولون èyí tó bá tún rú yàn lójú téèyàn ó lè pé ẹdákun kíni ṣẹ̀rí àwí ń pa nǹkan báyìí nínú tí máa ràn ní lọ́wọ́ láti má sí ẹsẹ̀ gbé bádanwò ọlọ́run bá dé ni mìnà wà mílẹ̀ sabat nínú tí máa mẹ́sẹ̀ yàn dúró pẹ̀lú yọ̀ǹda ọlọ́run òun ni alìṣìgáàlù bí máa yàn fà alìṣìgáàlù bí máa yàn fà mẹ́jọwọ́ rẹ̀ ó dilẹ̀ mẹ́jẹ kíni mẹ́jọwọ́ rẹ̀ ó dilẹ̀ kódà yorùbá náà ní ọwọ́ tó dilẹ̀ ní kíni lè zoom bẹ̀nsẹ̀ wá kíní kan máa ṣe sẹ́ra dánwò ìtìmọ̀ àti ìbànújẹ́ àti èrò burúkú àti gbogbo àwọn táwọn yìí ẹnu tí máa gbà wọ́n láàyè ní kíni ọ̀rọ̀ ayé kíni o ṣe kíni kọ́ra ayé kókókóni kí là ń ṣe lọ́bì kan kí là ń ṣe wọ́n mọ̀ pé ẹ̀dàkùn mọ̀lẹ́ mọ̀ gba àsìkò kí ni ẹ̀gbà lásìkò kí là ń sekun wà mọ̀tọ́ mọ̀ sekun ní njẹ́ òwú lò fún ọ́ làbọ̀ ìbọn lọ kọ́sẹ́ ìgbà tẹ́lọ́rìn bí wọ́n ti ń hun agbọ̀n wàláyé ẹ̀yin lẹ fojú kékeré wò ó ní ti mọ̀ gbé kúrò lára àyàn nínú àdánwò ọ̀kan náà àwọn káfí ọ̀rọ̀ rẹ̀ sẹ̀rí nígbà second world war ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì wọ́n ń parákùnrin kan ní Churchill òun ni prime minister Britain nígbà náà inú àwọn tí wọ́n mọ̀ pé àwọn the most powerful prime ministers in the world òun làwọn Churchill òun làwọn oníròyìn gbìyànjọ kan pé a observe nǹkan kan lára rẹ pé kò sí ń tọ́ bá ọ ronú kò sí ń tó ṣe kíni torí pé especially nígbà world war yẹn ni wọ́n bá ka history world war wọ́n bá lọ báyìí yóò tún lọ báyìí òun sì ni prime minister throughout gbogbo ogun yìí àwọn observe rẹ pé kò sí bí nǹkan náà ti lè bà wọ́n lẹ́rù tó kò sí bí nǹkan àjálù òun ti lè tó wọ́n normal life ó jẹ lọ́kàn ń bá lọ gbogbo n tó ti tò kalẹ̀ pé activities tẹ́ ṣe ní ọ̀kan ò ní dàrú ẹ pé kí láǹsà tó mọ́ wa torí experience ọmọ èèyàn nu ń pè pé èèyàn lòun náà
àwa náà lè benefit from his experience. Ó ní secret tóun rí bí òjò pé òun ò ní time láti ronú. Kì í ṣe pé òun náà mẹ́nu ro, kì í ṣe pé òun fẹ́ rò, but ìtí ń bẹ wájú òun tóun ti tò àti tóun tara òun bọ̀ àti tí wọ́n ti òun bọ̀ kò tiẹ̀ give òun ní even a second or a minute kéèyàn tiẹ̀ wá ráyè kọ́ wá dorí kodò gbélé gbé yọ mọ ronú. Ìyẹn ni pé ọ wà preoccupied. Béèyàn tiẹ̀ tóru tiẹ̀ yìí experience ọmọ èèyàn ó ti fi hàn pé ní ọwọ́ tó dilẹ̀ òun lè sùn bẹ̀ ń sẹ́. Ẹ rí kéèyàn ọmọ pé kí là ń ṣe kò jókòó ẹ mẹ́tí lọ gílẹ̀ gíní kan lójú àwọn kẹjú òun pé kí là ń ṣe kún kò dá o fún oṣù mẹ́. A sì rẹ́rìí tọ́ báàkì ẹ̀ náà àdìsá anabi sọ̀rọ̀ sọ́lẹ̀m anabi náà mọ́mẹ́nu kọ̀wé khairun wa habbu ila allahi min almu'mini dha'if wa fi kulli khair. Gbogbo musulmi ló lóore lóòótọ́ àmọ́ musulmi tó lágbára ọlọ́run fẹ́ ó wu ọlọ́run ju musulmi ọ̀lẹ́ lọ. Torí náà kéèyàn wá nǹkan tí ó máa ṣe ní tí ó wúlò. Kódà bó ṣe ọ̀pọ̀lọpọ̀ Dr. Khalid Awala kàn ń pé kí là ń ṣe kún ní tí ó ṣe kúnlẹ̀ wàláì fẹ́ bá kó in most cases tẹ́bá ẹ lọ try tí mo wí ẹ lọ mọ́sálásí kọ̀ọ̀kan ẹ wá ṣe interview fáwọn èèyàn pé bàbá ẹ ka súrátù ìfàtíà ìyá ẹ ka súrátù ìfàtíà tọ́rọ ànábì yín tèmi yín tẹ̀lé ní lásán látà lèmi ńlá mi kára bí fàtíà ti kìtàbí ànábì lẹ́yìn tí ọba mọ fàtíà kò ní òun. Ìyá títí kí lọ́gbọ̀n ọdún títí kí lọ́gbọ̀n ọdún bàbá ológójì ọdún ẹ ka fàtíà bẹ́ẹ̀ bá kó èèyàn mẹ́wàá jọ bóyá ní mẹ́jọ pàṣẹ. Àbí kí ni mo ẹ náà ni bóyá ni méjì mo fẹ́ wí bóyá ni méjì ọ pàṣẹ from experience. Alhamdulilayi rabbi alamin arahmani ra ṣe n ta nabi kenu àbí wà lálá li ṣe bá nabi ti kenu. Bẹ́ẹ̀ni máa tẹ̀lé fífa ní o àfi kọ́ lọ́kọ̀ọ́ ọ̀ kí ni kí wọ́n lè yan wà á wá bí tí wọ́n máa lọ pé ẹ̀dàkùn ẹ̀ kọ́ mi ní fàtíhà. Ẹlẹ́kùn ẹ̀kọ́ mi láwọn súrà kéékèèké tí ń máa fi kírun èyí wọn náà yóò occupy rẹ for some time. Torí náà ẹ dákun inú tí máa jẹ́ kí èèyàn máa ráyè káyé dépò tèrò kérò téèyàn fi máa wá ṣe ń tọ́lọ́wọ́n bọ̀ ọ̀fẹ́ òun ni àlèṣìgáàlú bímọ yàǹfà òun ni kéèyàn wá ní tí ó máa ṣe ní tọ́ dáa tí ó wúlò. Ẹ rí finally ẹ jẹ́ ká dá a dó báwọn mina awa mele sabat nínú tí máa mú ẹsẹ̀ yẹn dúó nígbà àdánwò òun ni al-ihtisab ihtisabul ajri inda Allah ihtisabul ajri inda Allah. Àwọn àlùfáà ní kéèyàn máa rí pé wọ́n máa wọ́nu wa pé ẹnìkan gbọ́dọ̀ ta mọ́nà kádánwò báwọn ọ̀tako sunna nabi kéèyàn pé ẹ torí kí n bá gbala dákọ́ lọ sí jádánwò ṣẹlẹ̀ sunna ta nabi kan kọ́là má bẹ̀lọ́ kádánwò bọ̀ ẹnu bọ́ bá dé ni kọ́ ọmọ bó ti ṣe. Inú tí mo wá mẹ́sẹ̀ yẹn rinlẹ̀ ni pé kó o rí àdánwò tó dé as a golden opportunity láti rí ládàá lọ́dọ̀ ọlọ́run ládàá tí ò ní kan tẹ́lẹ̀ kọ́ wá rí pé tó sọ́lọ̀ ti mílẹ̀ ìwà náà ẹ wàá sọ the opportunity tó pé ní bọ́bá ipá lìjẹ́ náà mi bó ti mọ ní lọ́dọ̀ ọlọ́run tẹ́lẹ̀ yọ ga báyìí. Inú advantages tí àdánwò máa mú bọ́mọ ànábì àdámọ̀ ní tìtorí pé ní ọmọ anabi adama pàtàkì jùlọ tó bá jẹ́ musulmi tó jẹ́ lẹ́sìn nínú tí máa sún èèyàn mọ́ lọ́hùn Dr. Khalid òun làdánwò. Ọ̀pọ̀lọpọ̀ wa tí ì bá ṣe pa bá ní challenge kan in life àìrántí ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ níyan náfìlà lóru kí ni jẹ́ náfìlà bá ti sùn láti aago mẹ́sàn-án bí mẹ́wàá ló sì sùn ni wọ́n ṣẹ̀ máa di pé òun ti yọ kọ́dẹ̀ lómi ò ní káṣù bá lásìkò àmọ́ bá dánwò bá gba táwọn àfáà wá sọ pé lọ mú hẹ́sínú múslímù ọmọ ká yọ rántí pé kéèyàn ó kírun àsìkò yọ rántí pé kéèyàn ó dìde lóru nínú tí máa sún yàn mọ́ lọ́hùn wàláì kéèyàn mọ́ta mọ́nà kọ́ mọ́ bẹ̀ lọ́hùn àdánwò àmọ́ tó bá dé sọ di a golden opportunity tí ó lékún pò rẹ lọ́dọ̀ ọlọ́hun tí ó lékún ládàá rẹ lọ́dọ̀ ọlọ́hun tí ó tún sún ọmọ ọlọ́hun ju bó ti súnmọ́ tẹ́lẹ̀ lọ. Abẹ́ olúwọ́ba subhanahu wa ta'ala lẹ́ẹ̀kan sí
gbogbo nti o wa nu adanwo kan abi mi olorun ko ma sa se nfufuye fun onkaluku olorun ko fi idunnu ko fi ropo ibanuje gbogbo nti dun wa nu olomaje banuje ogbeyin re gbogbo awa ti awa nwo pe nya irun to keni yi ko ti kemi e ma ja gbegbe si aye oyinbo igbesi aye annabi atawon sahabi annabi lo pe wa kora ka ma ti fi tesin wo ohun lo pe awujo gan kama ni ona ta fi keta fa won ti nkan ba kama se pe ni mi amai family hayatu ebonu o ke se ti mumini o annabi o gberu e o la pe ju elele fun ra wa ni awon oga wa nu ese awon sahaba annabi awon tabi'un awon o gberu igbesi aye be هذا والله أعلم وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه جزاكم الله خير اراكم كي اوا ابا اوتون لو بيري تاتي وون بي سو تي وان نسي وون فان ساري سالاي وون سوكي الله سيدنا سلاله الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه اجمعين ibere oni bere yi oni ohun ni sister boye gban ababuro ti o ipo ohun gan ni lo duro loko re lorun pe oko ohun ogbodo fe opo iyan ni pe oko re fe sitol o fe setolohun pe ko won o se matina ko won o fe iyawo mi ile kọ́dá ìyàwó tó wọ́n fẹ́ yìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá alánàbí fi lélẹ̀ sọ̀dọ̀lọ́ ọ̀sẹ̀lẹ̀ obìnrin yìí jẹ́ òpó lẹ́ni wá béèrè pé ǹjọ́ da kó ṣe pé nbọ̀ o kọ́dá àwọn lé ó lé débi pé kìí tiẹ̀ ṣe pópó nìkan kò tiẹ̀ fẹ́ kí ìyàwó wọn kọ́kọ́ wọn fẹ́ kò tiẹ̀ fẹ́ kejì rárá ni tọ́ àti kíní àti kejì ẹdákun obìnrin mùsùlùmí kò sí èyí tó dá ń bẹ o ẹyin ya wa a gbọdọ tijú àbí ká pé abẹrù yín ká má ba yín sòdodo ọrọ aya kan bẹnu alukur'an alkarim gbogbo obìnrin mùsùlùmí tó bá kà á èmi máa wò pé sọ́kọlọpọ̀ àwọn ìyá àwọn ẹ̀gbọ́n àbúrò wa lóbìnrin ká aya yìí olúwa sọ ń bi aya náà pé dálíkà bí anahun kẹrìhú ma ń sàlọ́lọ́hu fa àbátọ́ àmàlàhùn olúwa láwọn kan bẹ nú àwọn ọmọ anabi adama àbátọ́ àmàlàhùn gbogbo sẹ wọn tí wọn ṣe abajẹ ìyẹn ni pé gbogbo àti irun àti gbogbo ẹ àbátọ́ àmàlàhùn kí lẹsẹ wọn tí wọn ṣe kẹrìhú ma ń sàlọ́lọ́ wọn hate wọn kórira nítorúwọ bá sọkalẹ ní òfin rẹ láti san mọ máa hàn zálọ lọwọ lọlọrun wí gbogbo ntọlọrun rìvíl ẹdákun nù ntọlọrun sọkalẹ tó rìvílì ni pé mọtínà wàsùláṣà wàrúbà nbẹnu alukurani bẹẹ gbogbo obìnrin mùsùlùmí tọba kórira rẹ ewu nbẹ o ewu nbẹ nbẹ o ẹdákun ẹnì kan pé kọkọ rẹ ọlọfẹ yahoo kejì ń tú láàsì àmọ́ má jọ jẹ́ pé ọmọ ẹ jáde lẹ́nu ẹ pé òsìwò lẹ̀ ń bá kí ẹ̀yin náà tún ti fẹ́ lọ jọyàn àwọn oníkíní tí wọn ọmọ tí wọn ń ṣe tí wọn kọ dá o lẹ́nu obìnrin mùsùlùmí olúwa la bá sí àwọn kan jẹ́ nítorí kíni nítorí pé wọ́n kórira ohun tó lu ọba ṣe ní tọ́sọ̀kalẹ̀ inú tọ́lọ́hún sọ̀kalẹ̀ òun ni pé obìnrin mùsùlùmí lè fẹ́ ìyàwó méjì o lè fẹ́ mẹ́ta o lè fẹ́ mẹ́rin èyún lè ṣe alákọ̀ọ́kọ́ kóbìnrin yóò ṣe astagfirullah àti gbogbo obìnrin tó bá rí bẹ́ẹ̀ pàtàkì jùlọ ẹ̀yin ìyá wa tọmọ yẹn wà á mú pé ọkọ̀ òun lọ fẹ́ fẹ́ ó yá mi bá ti gbọ́ lásán pé ọkọ̀ yìí ti ní ó ti ní ìyàwó kan kò sí oore tó lè wà lọ́kọ̀ ọkọ̀ òun kò tiẹ̀ fẹ́ gbọ́ kò sí oore tó lè wà lára ẹ̀ kò tiẹ̀ fẹ́ gbọ́ mọ́ pé ilé oní orogún ló fẹ́ lọ eléyìí ń túmọ̀ pé kárí wú máa ń sanà mọ́ àpọ́nbà yìí kó rí i pé ọkọ̀ yìí ìfi àjẹyàwó ti lé gan ìwọ́n tó lọ jọ́ rẹ̀ o lè rí wí lọ́dọ̀ ọlọ́run pé n tí mo fi torí ẹ̀ kọ́ ni pé kò tọ́jú ìyàwó alákọ̀ọ́kọ́ gbẹ̀lẹ́ yọ̀wá tọ́jú ọmọ tèmi àmọ́ bínú pé àsáfẹ́
nero ori awon kan ti mo wi le kan tori nu esin ti won la won kazi won e fe yawo meji bo fe gba na tan awon lo ni ni to ama eri iwo to nkirun to ngba we mo fi nkan ki nkan ko ba re lodo olohun o obirin ya ro dakun ima gbona lara looto ama wo ola pe olohun fe annabi si sebe sallallahu alaihi wasallam dakun yonda foko re tori ewu ti nbenbe ni pe bi won ti ko si wa yi na doctor Khalid bi a ba ma bi okunrin yi lojo gbende alkiyama nti o wi na nu ba pe olohun mo fe se o yawo mi yi ni oje nbo looru la njo na tori eja ma ronu arojin le o nto ba mu won tan fi nkoru eleyi sawe edo mi eyan bolohun ba bi won na won o wi be pe wo lo wa ndie to je o se se o tori na a olohun ko ro obirin lokan koko re na o si dakun ko ale fi a arabirin na gbogbo ti en fi aso obirin ko fi aso re pe nkan kan oni diku ninu eto re tori eru nbo na ni olohun o si fe kan yan awon na je kokunrin na aso re ko je ki beru re ko ma si beru ko si se bo n ba ti promise re olohun ko ma sa se olohun fe ni kokan to hada wallahu alam wa sallallahu ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in a fe mo bawo ni won ti bere ni bo olohun ni ki won ba de bayi ki si tun ni awon eto ti n be nle ti won gbero pa won fe se eyi ni omo mi dari igbohun soke yi si odo chairman fun organization yi iyo afa wa mutiullah arike uyo lati so fun wa bawo ni eto yi ti bere nibo ni eto na deduo nibo ni eto na si gbero ati tesiwaju ati ma lo funi ya tafadhal mashkuru أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الحمد لله أدعى أقوى من أولون أسيئي فون أجسي أولون أولون أباتي أدعوى كل أباتي أسيئي أولون أولون أعطى لي رمانيوني أبي سيكون يمين أولون سيمكوها سي إن سبب أبي أولون أولون بمسا أبي أمسي أباتي لبي أولون بباني إبادة أتي أواتي أولون بانسيتو gbogbo awa jọmọ ti awa jẹ pe ọlọrun náà ọlọrun kó mọ sàbàwà san òkàlùkù wa ní ẹsàn olóore àwọn ètò tí mo jẹ alága fún ìyẹn oasis muslim nílò and urban welfare foundation ó jẹ kan lára àwọn ètò kan tí ìgbìmọ àwọn stakeholders ìlọrin central branch stakeholders of mssn tí wọ́n fún mi ní ìyọ̀nda gẹ́gẹ́ nínú òṣì àmọ́ràn kọmití kọmití yìí ń bẹ nínú àwọn kọmití bíi márùn-ún àbí mẹ́fà ti ń bẹ ní abẹ́ àkóso àwọn àmìlú wa abdulaziz aláyá àwọn ni wọ́n fún wa níyọ̀nda wípé kátàkò pé ohun tí àwa náà mọ̀ lọ́gbọ́n lórí orígun yìí ó túmọ̀ sí pé odò mi ò gbọ́dọ̀ sàn kó gbàgbé orísun ẹ̀ àwọn sọ́nà ti ní kí àdìde nìyẹn nínú àwọn ètò wa náà ni àwọn tí wọ́n ń tọ́jú aláìsàn ní hòsítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ orígun tí ó kàn mí láàárọ̀ tí mo fẹ́ kí a jọ jíròrò nípa ẹ̀ òun ni ọ̀rọ̀ nípa oasis muslim world and urban welfare foundation ní nǹkan bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ.